àti ọ̀run àkìkìtàn àyìntàn ìbà fọ́ba tó ṣọ́ wa nínú ewu ìgbà gbogbo ìbà. Ẹ káàbọ̀ ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa kọ́lọ́run má paná ìfẹ́ yín sí wa. Olùṣọ́ ewé bọ́ọ̀lù ní àti rí o. Rékélé wa ò ní ó dá. Ewé ìwòyí bọ́ọ̀lù ní àti rí o. Rékélé wa ò ní ó dá. Ẹ máa gbé tèmi ó dire. Tèmi ó dire. Ẹ máa gbé tèmi ó dire o. Tèmi ó dire. Ẹ máa gbé tèmi ó dire. Tèmi ó dire. Ẹ máa gbé tèmi ó dire o. Tèmi ó dire. Ẹ máa like ẹ̀, ẹ máa share ẹ̀. Olùṣọ́ ewé ti dé. Ẹ lọ subscribe. Ewé ìwòyí ti dé. Ẹ lọ subscribe. Àlọ́ o. Àlọ́. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀. Ìgbà kan olórí ayé gbó. Àlọ́ mi ò ní dá lérí ọmọkùnrin kan àti àwọn òbí rẹ̀. Orúkọ ìwé ìwòyí ni Ojúlékè. Ó ní àbúrò obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ojúlọ́nà. Ojúlékè àti Ojúlọ́nà fẹ́ràn àti máa wo ìran púpọ̀, pàápàá jùlọ lórí tẹlifíṣàn. Àwọn òbí wọn tilẹ̀ ra ẹ̀rọ díjítà aṣètò tayé òde òní sílé fún wọn kí wọ́n lè máa jókòó jẹ́ àti pé kí ó lè ràn wọ́n lọ́wọ́ lẹ́nu ẹ̀kọ́ wọn. Bí wọ́n ti ṣe ń wo ìkànnì kan ni wọn yóò máa wo ìkànnì mìíràn nítorí ìkànnì orí ẹ̀rọ náà lé lọ́gọ́rùn-ún ṣùgbọ́n 5 péré ló wà fún ọmọdé níbẹ̀. Ojúlékè àti Ojúlọ́nà kì í wo ìkànnì ti ọmọdé tí àwọn òbí wọn bá ti kúrò nínú ilé. Wọ́n á máa wo oríṣiríṣi ìkànnì tí a ṣètò fún àwọn àgbàlagbà ní eré, orin, ijó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn òbí wọn kò gbàgbọ́, ṣùgbọ́n ìwà ìran àwòjù yìí ó mú kí wọ́n máa rẹ̀yìn nínú ẹ̀kọ́ wọn díẹ̀díẹ̀ nítorí pé wọn kì í fi ọkàn sí ẹ̀kọ́ ní ilé ìwé, bẹ́ẹ̀ ni ara wọn kì í yá láti ṣe iṣẹ́ àmúrelé wọn. Lẹ́yìn sáà díẹ̀ tí wọ́n ti máa ń wo eré, ijó àti orin àwọn àgbàlagbà, Ojúlọ́nà àti Ojúlékè á máa fi sínú ìwà àti ìṣe ohun tí wọ́n ń wò yìí. Wọ́n ti ń gbèrò àti dán ọ̀pọ̀lọpọ̀ ìwà burúkú wò láàárín àwọn méjèèjì nínú ilé wọn. Agídí wọn pọ̀ sí i, ẹ̀kẹ́ èébú wọn peléke, ijó àbàdì, ariwo lódìlódì bí ẹni nǹkan ṣe. Ojú wọn a máa dígbà le, wọn a sì máa nífẹ̀ẹ́ láti dá nìkan wà tí wọn kò bá ti rí ìran wò. Síbẹ̀ àwọn òbí wọn kò rí wípé ìṣòro ti wà fún àwọn ọmọdé wọ̀nyí. Wọ́n rò pé ayé ni wọ́n ń jẹ. Ní ọjọ́ kan ni Ojúlékè yí ojú padà sí àbúrò rẹ̀ Ojúlọ́nà ní ibi tí wọ́n ti jókòó tí wọ́n ń wo tẹlifíṣàn. Ló bá fa aṣọ rẹ̀ ya, ó lù ú bíi kíkú bíi yíyè, ó sì gbìyànjú àti fipá bá a lò pọ̀. Ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò onílé kejì tó dìde sí ariwo àti ẹkún Ojúlọ́nà kí ó tó ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀. Àwọn aládùúgbò yìí fẹjọ́ sùn àwọn òbí wọn, wọ́n sì kìlọ̀ fún àtúnṣe nítorí Ojúlékè jẹ́wọ́ wípé àwọn nǹkan tí òun ń wò yìí ti da orí òun rú, òun sì máa ń ronú rẹ̀ ní gbogbo ìgbà. Ewé ìwòyí, ojú ni ìmọ́lẹ̀ ara, ojú ní ìṣọ̀nà fún ara. Ohun tá a bá fojú wò a máa ṣòro mú kúrò ní orí àti nínú ìrònú ọkàn wa. Ẹ jẹ́ ká kọrin àmúrelé o. Ìgbàláyé ewé ìwòyí, ó tẹlifíṣàn ni wọ́n bá máa ṣe rà rẹ̀. Ìgbàláyé ewé ìwòyí,
wo tẹlifíṣàn ni wọ́n bá máa ṣe rà rẹ̀. eré fún àgbàlagbà. ojú ẹ̀ sàn. orin fún àgbàlagbà. etí ẹ̀ sàn. ìran fún àgbàlagbà. ojú ẹ̀ sàn. bóyá ìran eré ijó orin tó bá jọ orí ẹ̀ mú ní kí o wò. ìran eré ijó orin tó wúlò fún dàgbàsókè rẹ̀ ní kí o wò. Ewé Ìwòyí.